torí tá bá ti ọ̀rọ̀ eré ìdárayá kíákíá la máa nídìí owó kí tá bá nídìí owó báyìí kì í ṣe pé ó di ọ̀túnla a gbọ́dọ̀ gbà lọ́jọ́ yẹn ni bẹ́ẹ̀ ni màá máa ṣàlàyé fún yín bó bá ṣe ń lọ. àwọn oríṣiríṣi ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi ni chairman alága sport council ní Èkìtì ní ayé ọ̀gá mi tó lọ. bàbá wa Fáyẹmí. bẹ́ẹ̀ ni so mo mọ̀ dáadáa nípa ìyàtọ̀ tó wà báyìí àti bó ṣe wà tẹ́lẹ̀. ẹ ṣáàwó náà la fẹ́ gbọ́. bẹ́ẹ̀ ni lákọ̀ọ́kọ́ nǹkan tọ́gá mi ṣe ni wípé wọ́n dá Ekiti State Sport Commission sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ abẹ́ youth and sport ni a wà. a dẹ̀ ní òmìnira kò sí òmìnira tá a bá fẹ́ mú igbá à ń lọ síbẹ̀ ni tá a bá fẹ́ mú àwo à ń lọ gbàṣẹ́ mẹ́yìn ó máa ń dá ìlọsíwájú àti ṣe nǹkan dúró nígbà yẹn. ó ń fa nǹkan sẹ́yìn. ó bẹ́ẹ̀ ni a wà independent nígbà yẹn abẹ́ la wà ṣùgbọ́n ọ̀gá mi ó ní rárá kò yẹ kó rí bẹ́ẹ̀ pé sport ó jẹ́ ọ̀nà kan tí ọ̀dọ́ fi lè dàgbà lẹ́kìtì wọ́n wá dá sport commission sílẹ̀. ó dá dúró fúnra ẹ̀. ó dá dúró àwa la lówó wa àwa la ní táìmù wa. lábẹ́ ìjọba yìí o lábẹ́ ìjọba Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. ẹ̀ka eré ìdárayá ti dá dúró. ó ti dá dúró kò sí lábẹ́ nǹkan kan. bẹ́ẹ̀ ni òde ni. ìkejì ni wípé lẹ́yìn ìgbà tán dá sílẹ̀ tán wọ́n tún yan àwọn àjọ kan tó ń pè ní sport trust fund tí a bá wa máa ṣe owó tá a bá wa máa kówó jọ láti sponsor gbogbo ibikíbi tá a bá ti fẹ́ lọ níbi eré ìdárayá gómìnà ló ti yan àwọn yẹn. another nǹkan míì tí mo ti fẹ́ kẹ́ mọ̀ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn coaches wa àwọn akọ́nimọ̀ ṣe akọ́nimọ̀ gbá tàbí akọ́nimọ̀ ṣe tán bá ti jìyà lórí ọmọ gbàtà bá fi máa wò state míì là kó ọmọ yẹn lọ àwọn other state wọn á jí àwọn ọmọ yẹn gbà lọ́wọ́ wa gómìnà wa wò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ kò sí nǹkan tí àwọn other state yẹn ń ṣe tí Èkìtì ò lè ṣe gómìnà wa ní ká máa fún wọn lówó ní oṣooṣù. ìyẹn àwọn tó ń ṣeré ìdárayá. bẹ́ẹ̀ ni bí mo ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ti ń gbowó oṣù báyìí. wọ́n sì gbà kan lọ́sẹ̀ yìí. owó oṣù báyìí. bẹ́ẹ̀ ni. minimum wage yìí náà. bẹ́ẹ̀ ni wọ́n gba owó oṣù. yàtọ̀ sí kì í ṣe àwọn agbábọ́ọ̀lù ni mò ń sọ àwọn agbábọ́ọ̀lù yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó tó ń gbà kì í ṣe òun náà gbà báyìí owó wọn náà ti ga sí lẹ́yìn ìgbà tí ọ̀gá mi débẹ̀ àwọn wọ́n ju àwọn jẹ́mu oríṣiríṣi bọ́ọ̀lù ló wà àwọn aláfẹsẹ̀gbá aláfọwọ́gbá aláfigigbá oríṣiríṣi eré àwọn alájò àwọn aláyò gbogbo wọn là ń fún ní owó ní oṣooṣù. àwọn bọ́ọ̀lù mọ́ balẹ̀ tó ń pè ní bọ́ọ̀lì. bẹ́ẹ̀ni torí pé kí àwọn other states wọ́n bá máa jí ọmọ wa gbé mọ́ mo dẹ̀ ti pọ̀wé mo ti kí ọwọ́ wọn bọ̀wé kò síbikíbi tán lè lọ mọ́. ìkẹta tún ni wípé wọ́n tún máa ń fún wa lówó lóòrèkóòrè tí n bá sọ pé wọ́n fún wa lówó ẹ má máa ronú wípé owó bíi àbí ẹgbẹ̀rún kan náà fún wọn ni àbí ẹgbẹ̀rún mẹ́ta owó tí mi ò gbọdọ̀ sọ lórí afẹ́fẹ́. wọ́n ṣàṣọ pé àwọn bíi mílíọ̀nù. àbí bí gan. mílíọ̀nù gan mo sì gbà kan lọ́sẹ̀ tó kọjá ìbá. àmọ́ mi ẹ̀ ń ṣàánú wa àwa náà wà bí. láti fi ṣe sport. àwa náà mèrè sáà. a ti lọ sí youth games lẹ́nu ìgbà tán dé nígbà méjì. ẹ ti yọ lóbo. Asaba youth games Delta State. okay. nígbà méjì. ẹ ti jáde lọ ṣeré nípínlẹ̀ míì. nípínlẹ̀ míì a dẹ̀ ti lọ sókè òkun. báyìí o. bẹ́ẹ̀ ni ibo ni gánà. láti dé a ti lọ sí Ghana a ti lọ sí Tunisia láìpẹ́ bá a tún máa lọ sí Morocco ọmọ wa gan obìnrin báyìí ó wà ní Ghana lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹ dákun mọ́ mi eré lẹ lọ sá ni bọ́ọ̀lù lẹ lọ gbá ni àbí ẹ lọ ju javelin àbí ẹ lọ fogi. ní ti àsàbàtà lọ yẹn gbogbo eré la lọ ṣe. lásàbà. bẹ́ẹ̀ ni àwọn tó lọ sí Ghana yẹn wọ́n lọ gbá bọ́ọ̀lù ni. ok. ẹnìkan àwọn kan náà lọ fún tennis. bọ́ọ̀lù orí ibi tábìlì tábìlì. orí tábìlì kì í ṣe tó tábìlì o tennis ó ní ilẹ̀ náà ti máa ń gbá yẹn. tí wọ́n fi àwọn bíi kíní bí àwọn gbá báyìí lórí ilẹ̀. bẹ́ẹ̀ ni lẹ́nu ìgbà tán débẹ̀ yìí a ti máa ń pè kan náà ní federation competitions ṣe pé gbogbo Nàìjíríà ló máa ń ṣe àwọn ọmọ wọn ò rẹ̀yìn bẹ́ẹ̀ gbogbo tá a bá ti kọ̀wé wá báyìí ọ̀gá ni ẹ máa lọ náà ni. láìpẹ́ ni all primary school games tó ń ṣe l'Àbújá gbogbo ọmọ primary school tó wà l'Èkìtì pátápátá ọ̀gá kó wọn sí mọ́tò ó dibẹ̀. ìyẹn àwọn tó ń ṣeré ìdárayá lára. bẹ́ẹ̀ ni tẹ́bàdẹ̀ ń lọ yìí kì í ṣe wípé à ń lọ pẹ̀lú àkísà wọ́n máa ra track suit fún wa wọ́n á ra fìlà sí wọ́n á ra bàtà sí wọ́n á fún wa nílé
wọ́n gbé mọ́tò fún wa eléyìí tá lọ ìbáyìí mọ́tò tó ní AC la gbé lọ bẹ́ẹ̀ ni. ẹ ti ń jayé o. à ń jayé ọba báyìí ní spọ́ọ̀tì à ń jayé ọba. so pẹ̀lú oúnjẹ eléyìí tá lọ ní Òṣogbo kẹ́tìrà ni gómìnà gbà fún wa. tí mo dáná. bẹ́ẹ̀ ni mẹ́ta là ń jẹun lójúmọ́. bẹ́ẹ̀ ni àti ní tíkẹ́ẹ̀tì wa tá a bá ti lọ síbẹ̀ tá a bá ti ná tíkẹ́ẹ̀tì sólóúnjẹ àti gbóúnjẹ nìyẹn. ayọ̀ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ tètè wá jọ ìwà. ó yá bá gba kínní sọ wá ní màmá yẹn dùn. Well, let's pick it up. kò tí ì tán o. ó sì pọ̀. ó dà torí pé gbogbo ẹ̀ náà lẹ́sìn dàsọ lédè Gẹ̀ẹ́sì láti ń sọ ká pín bẹ́ẹ̀ torí àkókò. All right. Let's take you up on English language. All right. You have listed some what we can call giant strides that the sporting development in Ekiti has achieved under you. Yeah. In English language, kindly take them again. Oh, thank you very much. Governor Bioda Abayomi administration has made significant strides in promoting grassroots sports development in Ekiti State. Firstly, he established the State Sports Commission. And the essence of this is for them to be independent so that they'll be able to function very well. There will be no excuse, there will be no delay, there will not be, my boss has not signed this, so we are on our own. And also, he appointed members to Ekiti State Trust Fund. These people are to gather funds for us so that it will not be difficult for us to finance any competition we want to go. Not only that, I talk about stipend payments. You know, before, other states usually carry our athletes away without paying 1 naira to us. After the government must have trained and the coaches must have suffered, they will just take them away like that. His Excellency said, no, this shouldn't be so. We are capable in Ekiti and we can finance our children. Every month, His Excellency pays stipend money to these athletes. Even this week, we paid one. And that is that. And I spoke about our international and national competitions. We've gone to Asaba 2 times with millions of naira. Even this sports festival that we're supposed to do this year that has been postponed to next year, we have the money with us right away. Yeah, they are giving it to us. I talk about federation competition. The coaches told me that for the past 15 years, they have not been going. Yes, they have not been going. They have just been stagnant there. It's only okay. And if they want to go to festival or youth game, about 3 sports we go. But now all our sporting associations are going. And we have 26 sports associations in Ekiti. You can see the crowd that we go. As I went to, we went with 195 athletes. Beside their coaches, beside people like us, state delegates, we went. And Osogbo we went with, His Excellency gave us caterer. We were eating 3 times a day with our tickets. Good accommodation, where we were well dressed. Many of you saw it on television, on your social media, how he kitted us with our face cap, with our canvas and jerseys. And that is that. I spoke about that. Then I talk about all primary school games. They went to, he sponsored it. All primary school, all those our little kids, they travel to Abuja for competition. And not only that, during his time, because he has been allowed us to go for this federation competition, our hockey, I know many people have not heard about hockey sports before. They gained promotion to Premier League. Yes, Premier League. When we say Premier League, is the highest league in Nigeria. And handball also gained promotion to Premier League again during my boss time, Bioda Abayomi Oyebanji. And volleyball gained promotion to Division 1 league. These people have not been going out before. They don't travel. For 15, 21 years, they have been there just playing around Ekiti State. And our daughter is right under 17, right away in Ghana. She's a footballer. She's in Ghana now. And not only that,
employment opportunity. They say there is no work in Ekiti, there is no work, but in sport, His Excellency employ for us. We have coaches enough now. He just employ a guy that has been serving Ekiti State for 16 years, no job. His Excellency say no, he should be employed, and he's employed. And those people that traveled with us to Asaba, that have gold, His Excellency gave them job. When we want to talk about sport infrastructure, because you might be saying, see only to go to festival. No. If you have been to Oluyemi Kayode Stadium before, you will see how it looks. People use it against us. People talk about our boss. They will say rickety vehicle. That is an old story. Now, renovation of dilapidated sport facilities. If you go there, you see our weightlifting gym looking like new. Despite the fact that it's building a multi-million naira, 900-seat indoor sport hall. He's building it, but he doesn't say, okay, if some people will say, okay, since I'm building that, let me keep quiet. I won't renovate this. But despite that, he's still renovating. Our borehole has been granted for many years. It's alive now. We need new tanks. And that is that. So you heard that there was a time we did groundbreaking of our indoor sport hall now. Yeah. Millions of, let me say billions of naira they will use. What is going to be in that one is going to be an international standard. It's not going to be just a local thing. Things that will attract investors to Ekiti. Things that will make them to bring competitions to Ekiti. That Ekiti is a place we can go to. It's an edifice. And that is that for that. Then when we talk about athletes' welfare, is the one paying their medical bill. Just recently, the doctor taking care of our Ekiti Queen just called me before I enter here that they have finished their medical test. And the amount we pay for each child, each player, is not what I want to say on radio. Because Ekiti people will say, why now? But yeah, they will say another person's child. But it's paid. You can go to government house, you will see the bill there. Enough for 28 players. Medical from head to toe. General checking. It's not that let's do malaria test or yellow fever or something. But from head, from their hair to their toe, they did test for them. That is part of the welfare. And another one I want to talk about is transportation and accommodation. You know, I talk about our rickety vehicle the other time. That people will put it in social media, rickety vehicle, but now I'm telling you, we have a brand new coaster bus given to us by Biodun Abayomi Oyebanji. Brand new, with nylon. I tore the nylon. It's not that it's refurbished, new coaster. And concerning the accommodation of our girls, before they were living in rented apartments. We pay every year. But now they have their permanent accommodation with floodlight, with security. They gave us 2 security to be taking care of them both day and night. We have generator. They bought generator for them. There's borrow. They did borrow for them. Even our boys, they were living somewhere before. They are very close. They have given them new accommodation, very close to the stadium now. These are what Oga is doing. I've not finished. When we talk about, it's many in sports. This thing I'm saying, when they call it, anyone that say it's a lie there, they can go to Oluyemi Kayode and find out. Equipment, he single-handedly, he himself, not government of Ekiti State, he himself single-handedly bought international standard basketball upright for us. If you want to see, go to pavilion, Ekiti Kete pavilion. International standard. When we travel out, when we go around Nigeria, our own now is the best. Yes, go there. It's million. He himself bought it, not Ekiti State government. He bought it for us as a gift. See, hockey stick. Many when our coaches, when they do one thing or that, they don't have equipment to work on. We were able to buy sticks. This hockey stick I'm talking about is not 1,000 naira. We were able to buy. And in sports commission, we don't have a computer accessory.
they have the olden days. Now he bought for them, and I spoke about the new tanks to wet Oluyemi Kayode. As I'm talking now, a motto, fire brigade, they are on the field now wetting Oluyemi Kayode field, and they are going to wet it 2 times a day. He paid for it, so that our league has not finished. Mọ́mí yọ ọ̀dà fún yín tábà dólé have not finished ẹ wà yìí tí wákàtí kan yìí lọ èèbó lẹ́ẹ̀mọ̀ sọ ẹja tún lọ lórí nǹkan míì a ti gbọ́ pé oríṣiríṣi ìgbésẹ̀ àkìn ni ìjọba ti gbé tábà ní ká máa kà nípele àkà ìkà tán ẹ jẹ́ ká kó pé lákà ìkà tán ẹ ṣáwá wò báyìí àdúrà tí gbogbo èèyàn ń gbà ní pé tí àgbẹ̀ bá lọ sóko tó gbin àwọn irúgbìn kó wá rí ìkórè tó dáa ní ó múnú àgbẹ̀ dùn ànáwó báyìí lórí aré ìdárayá ẹ jẹ́ wá a fẹ́ mọ àwọn nǹkan kan látọ̀dọ̀ yín olùdámọ̀ràn gómìnà lórí ọ̀rọ̀ aré ìdárayá ọ̀mọ̀wé Ọ̀sẹ̀tọ́ba ṣàṣì ń gbà lọ. ẹ ń gbà sá. ẹ wo kí la mú bọ̀ láwọn eré ìdárayá gbogbo tá a lọ ibo la tò sí ipò wo la wà láti lè jẹ́ kí a mọ̀ wípé owó tẹ́kìtì ná o lórí aré ìdárayá ó ń mú ìgbéga bá wa ó ń mú àǹfààní bá wa ẹ ti sọ̀rọ̀ púpọ̀ lórí ìtọ́jú àwọn tó ń ṣeré ìdárayá yẹn bàbá tẹ̀ ń sọ̀rọ̀ eré ìdárayá ọ̀pọ̀lọpọ̀ bọ́ọ̀lù nìkan ni wọ́n mọ̀ bọ́ọ̀lù ní igi tó wọ́ kọ̀rọ̀dọ̀ báyìí wọ́n á lẹ́sẹ̀ ẹ̀ wọ́ bí igi họ́kì àfigi gbá igi tó wọ́ kọ̀rọ̀dọ̀ báyìí wọ́n á lẹ́sẹ̀ ẹ̀ wọ́ bí igi họ́kì. We have baseball, we have handball, we have volleyball, we have parathletics, àwọn àkàndá èèyàn àwọn náà ní eré tiwọn bíi mẹ́ta lóríṣiríṣi a ní boxing ó pọ̀. ẹni ìgbéga tiẹ̀ ti bá àwọn alárè ìdárayá àwọn oníhọ́kì yẹn báyìí wọ́n ti wọ Premier League. bẹ́ẹ̀ni kì í ṣàwọn nìkan àtàwọn handball àtàwọn volleyball bọ́ọ̀lù àfọwọ́jù yẹn bẹ́ẹ̀ni àwọn bọ́ọ̀lù aláwọ̀n bẹ́ẹ̀ni volleyball bẹ́ẹ̀ni bọ́ọ̀lù ìbalẹ̀. bẹ́ẹ̀ni àwọn ọmọbìnrin wa náà tó ń gbá bọ́ọ̀lù náà wọ́n wà ní Premier League wọ́n máa bẹ̀rẹ̀ league wọn ní January 8 wọ́n máa gbá ní 15 ní Èkìtì yìí. oríire ni gbogbo eléyìí. oríire ni. ìgbéga fáwọn ọmọ wa ló jẹ́. bẹ́ẹ̀ni. lágbára Elédùmarè àwọn ọmọ náà àtúbọ̀. àmín sà. àwọn òbí wọn ò ní wá wọn tì. àmín o. jẹmọ́ ti aré ìdárayá bóyá bá a ṣe ń náwó yìí o nǹkan o yàtọ̀ sí pé agba mẹ́dà agba góòlù agba bàbà. ǹjẹ́ ó náà tí eré ìdárayá fi ń mú owó wọlé fún ni ǹjẹ́ ó tiẹ̀ ti ṣe bẹ́ẹ̀ fún Èkìtì. ẹ ṣe sport owó ni eré ìdárayá jẹ́ báyìí. bóyá ká kúkú wò pé eré ìdárayá gẹ́gẹ́ bí ìdókòwò. bẹ́ẹ̀ni ìdókòwò ló jẹ́ gidi gan tẹ́lẹ̀ ṣé mo sọ pé mo ti ṣe chairman bẹ̀rẹ̀ alága bẹ̀ yẹn. ẹ sọ bẹ́ẹ̀. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ ńbẹ̀ tẹ́kun wọn ń gbọmọ lọ́wọ́ wa mo ti sọ lẹ́ẹ̀kan. àwọn aláìta lẹ́yìn ìgbà tẹ́ bá fowó kọ́ wọn dàgbà ṣe wàhálà jẹ́ kán mọ̀ ọ́ ṣe tán. bẹ́ẹ̀ni wọ́n wá gbà orí olórí àwa kéré iṣẹ́. but Ọlọ́run níjà. ẹ ta ká o ṣe eré olórí òní kéré iṣẹ́ tí mo ṣe ìwọ náà ń kọ́. ìdí nìyẹn tí gómìnà wa fi sọ pé wọ́n máa sanwó fún ọ ṣé tá a bá ti kọ̀míìtì ọmọ ẹnikẹ́ni ló lè gbé. náà a ti kọ̀míìtì wọn sìn kò sẹ́ni kankan ní Nàìjíríà yìí tọ́mọ wa bá fẹ́ lọ sí ọmọ kan wà báyìí tán pè mí láti. wọ́n ti bá wa jẹ́jẹ́. a ṣe ìmùlẹ̀ pẹ̀lú wọn. a ti ṣe ìmùlẹ̀ pẹ̀lú wọn ọmọ kan wà báyìí tó lọ sí Bayelsa wọn ò jẹ́ kí n gbádùn bẹ́ẹ̀ wọ́n ń pè mí ni pé ẹjọ́ afẹ́ra ọmọ yìí lọ́wọ́ Èkìtì mò ń ṣakọ ni mò ń dáyé lé wọn ni tó bá jẹ́ ayé àtijọ́ ni ọ̀fẹ́ náà máa gbé lọ. ibi tí wọ́n ti ń ra ọmọ yẹn lówó ti ń wọlé fún wa. ibẹ̀ lówó ti ń wọlé fún wa. bẹ́ẹ̀ ni it's business àwọn ọmọ gangan fúnra wọn àwọn náà tún rí jẹ wọ́n tún rí jẹ bẹ́ẹ̀ torí iṣẹ́ gidi ni ayé àtijọ́ là ń pè ní entertainment kí náà ń pè là ń pè lérè ìdárayá but iṣẹ́ owó ni láyé òde òní o ọmọkọ́mọ tó bá ń ṣe sport báyìí kí ìyá àti bàbá ẹ̀ kan gbárùkù tí ni owó gidi ni owó gbẹ̀mù ẹ̀ kan ni kì í ṣe wípé ọmọ tó bá pè báyìí pé ìlú òyìnbó fẹ́ mu tó fẹ́ rà lọ́wọ́ Èkìtì state
àwa máa gbowó ọmọ yẹn náà ó ṣoríire nìyẹn wọ́n máa fún lówó náà. ìdílé ẹ̀ gan ló kọ. so àmọye àwọn ọmọ wa tó wà lókè òkun báyìí tó yẹ pé wọ́n máa ń ṣe program pẹ̀lú wa àwọn náà fẹ́ cash them yọ wọ́n fẹ́ mú àwọn ọmọ láti ẹsẹ̀ kùkù. ẹsẹ̀ kùkù. yes ẹsẹ̀ kùkù ẹ ṣe tá a lè máa tọ́jú wọn káwọn náà lè dángájíá ká lè tà wọ́n sókè òkun gbogbo yẹn láti kò sí ọmọ eléré ìdárayá kọ̀ọ̀kan tó lè dédé kúrò lẹ́kìtì báyìí láì jẹ́ kó gba òǹtẹ̀ gómìnà torí gómìnà ń fún lówó lóṣooṣù àfẹnitá àbá kì í sanwó fún. wọ́n dẹ̀ ń tọ́jú ẹ̀. a ṣe ń tọ́jú ẹ̀ ètò ìlera pípé. wọ́n dẹ̀ ti kìwọ́ bọ̀ ilé ọ̀fẹ́. ilé ọ̀fẹ́ kí ni afẹ́sọpọ̀ ṣeun tó fi sọ pé rárá kò possible. ó dà. Well, I'd like to ask this question. You have mentioned it slightly in Yoruba. What are you doing to support young talents, nurture them, and retain them? Thank you very much, my brother. If we go to Oluyemi Kayode Stadium today, our coaches are there ever ready. Some parents have been calling me, asking me this same question. Even one called me yesterday, and I gave him the phone number of a coach. So we have football, small, we have feeders. We have male feeders, we have female feeders. Yes, and registered that we are paying every month. So if we are paying them every month, is to retain them. They are state government property. They cannot go. So if Ekiti United, as they are growing old and they are going higher, we will be promoting those people to the senior team. And the same thing happen. We have a Delight Academy where we have 7 years, 8 years, 4 years children. Bẹ́ẹ̀ni, all those ones we've started in Ekiti and we are retaining them. It's not like before that they will do it half and they run away. No, they know. Because we have their passport, their parents' phone number, everything about them. And we told them before they sign that this is a commitment, and we have a lawyer in sport. There's a lawyer attached to the commission that, when a lawyer is involved, they know that it's not a joking matter. Yes. Or they want to breach the contract. They will face it. That's it. Beyond payment of stipends to these sportsmen and sportwomen, what else are you doing to ensure that those who you have retained are not let off the hook? We are paying the stipend. Then, they have people, coaches that are watching over them. And these coaches are government officials. They are civil servants. Okay. That government is paying every month too. They are civil servants. Even this increment minimum wage now, they receive this. So automatically they knew themselves that government is paying stipend and they have to make sure they take charge of these children, because we will ask them. After the coaches, we have directors. We have directors again. We have directors coaching, director team and individual. It follows like that until it gets to my table. We are taking care of them. I'm not the one that will go there, but we have coaches, we have director team and director individual. Okay, there is a bill which has changed the status of the Ekiti State Sports Council into a full-fledged commission. What's the purpose of this? What are the benefits attached? Thank you very much. Initially, when we were in Ministry of Youth and Sports, we didn't have the freedom we have now. The way you call me now to come and talk, I wouldn't be here. It's my commissioner that will be here. But now that is one, we have our liberty, we are independent, we can spend our money the way the Excellency wants us to spend it. We give account to His Excellency. Direct. The Sport Commission is directly under His Excellency's office now. That is one. Number three, why is even good is that we'll be able to pay more attention to sports. There will be no distraction. It's not that we want to attend to youth first. We have youth in sport. They are the people doing sports. But sport is a very big a very big thing. We have 26 associations there. 26. It's not what they can just put under a carpet. And we are doing well now because of the independence.
That is why we are doing better. And that is why they can hear our voice in Ekiti. But if we are under a carpet, they will not be able to hear us. They will think it's just a raid daraya. They just think it's entertainment. It's just to entertain people. No, it's entertainment really, but it's more than entertainment now. It's business on its own. It's work. You know, one of the pillars of His Excellency, number 2 is youth development and job creation. It's develop the youth and give them job. It give them job. Many of them that we are paying every month is job. And when they leave this place, they go higher, is job. It make them comfortable on their own without being part of 5-6 outside there. You can't see a sport person misbehaving in society anymore because they know that they are important, they are recognized, and they know the value of what they are doing. Initially, people have bad notion about sport people, that they are arrogant, they are omotas, they are misbehaving, they break bottle. Not in Oluyemi Kayode Stadium. We don't do such thing there. People there, their coaches, their management, the athletes are decent people, law-abiding citizens of Ekiti State. All right. Ìyá wa. Yes. Ẹ mà kú ohun. Pé àti ẹ̀ pé kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ dátọ́ mi. Ṣùgbọ́n dàbẹ́ ni pé ẹ̀yin náà ẹ̀ enjoy ẹ̀. Mo ready. Ngbà ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dàrú yé di iṣẹ́ ẹ̀ bàkà. Mo ready nǹkan ṣáàdì tí wọ́n ní tí nǹkan tó ga mi bá ṣe nígbà tó bá ti wú mi lórí ó yẹ kí n lè sọ níbikíbi. Ó gbẹnu mi tán ni. Ọ̀mọ̀wé Ọ̀sẹ̀tọ̀bà Ọlátúnjí Olúṣọlá. Bẹ́ẹ̀ni. Mo kì í pẹ́ kú jókòó. Ẹ kú ohun. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀ka 26 ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ni. Ní àkóónú ẹ̀ka ètò aré ìdárayá. Ní Èkìtì. Lẹ́kìtì yìí. Bẹ́ẹ̀ni. Nínú ẹ̀ka 26 yìí gbogbo wọn ló ní àwọn akọ́niníṣẹ́. Bẹ́ẹ̀ni. Gbogbo wọn ló ní director alákòóso. Bẹ́ẹ̀ni. Gbogbo wọn ló dẹ̀ ní àwọn ohun èlò tí wọ́n láti lò láti ṣe eré ìdárayá. Tí a bá ń fojú inú wò gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo orí rédíò tẹ́ bá ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ ẹ rí i pé ọ̀rọ̀ náà kì í ṣe ọ̀rọ̀ owó kéékèèké. Tí ẹ bá rí àwọn agbábọ́ọ̀lù lórí pápá ẹ ti ẹ̀ kọ́kọ́ wò wọ́n látòkè délẹ̀ aṣọ ọrùn tí wọ́n fún tán pè ní níkà tí wọ́n wọ̀ bàtà sọ́ọ̀sì nǹkan. Kì í dẹ̀ ṣe ọkàn náà ní olóòtú. Mélòó. Ẹ wo wọn á ní eléyìí tó fi ń gbá bọ́ọ̀lù nílé home wọn á ní ti away wọn á ní eléyìí tó fi máa ń travel wọn á ní eléyìí tó fi ń dúró hostel. Bẹ́ẹ̀ni ó ti ń dorí sí mẹ́rin. mẹ́rin wọn á ní away jersey. tí bàtà. home jersey. Traveling jersey and within ó dà all ceremonial etí tí a bá ń sọ pé à ń dánra wò à ń ṣe ó dà yóò dà fún yín ní pẹ̀lú gbogbo eléyìí mọ̀mọ́ wa ẹ jẹ́ ká wá wò ó síwájú sí i ẹ ti sọ fún wa pé owó wà ń bẹ lórí kẹta ọmọ kì í ṣe pé bóyá ẹ̀ ń kó ọmọ ta o ṣùgbọ́n àwọn tó ń ra eré ìdárayá kọ́ má bàa ṣe wá gbọ́ àwọn kan lè fẹ́ràn mo máa fẹ́ràn agbábọ́ọ̀lù yìí o ẹ jẹ́ kó máa bọ̀ nílùú wa kó wọ́n máa bá wa gbá bọ́ọ̀lù ṣé orílẹ̀-èdè Nàìjíríà yìí a lè rí wọn lò tó tá a bá sọ̀rọ̀ eré ìdárayá àwọn tó ń gbá bọ́ọ̀lù fún Nàìjíríà ń sìn n ò mọ iye ọmọ Èkìtì tó wà ń bẹ n ò sọ pé kò sí o ó lè jẹ́ nípa ìmọ̀kan mi ni o lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ mo ṣe sọ̀rọ̀ yìí ọmọ wa kan à ń pè ní Tóyìn Olówó Òkèrè ṣé Super Eagles ni ó wà ní ọ̀ndà ọmọ ṣe mọ̀ pé àbí Flying Eagles ṣe mọ̀ kọ́ ọ̀gá mi ṣẹ̀ṣẹ̀ dé ni ọdún kejì wọn nìyí láàrin ọdún méjì ọmọ wa ti wọ under 17 national lókè under 17 lókè ṣé olùlọ́lẹ́wà Ghana yìí under 17 Tóyìn Olówó Òkèrè ọmọ Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí ni a ti bẹ̀rẹ̀ good a ti bẹ̀rẹ̀ well. ó ń lọ díẹ̀díẹ̀. ó ń lọ díẹ̀díẹ̀ à ń gòkè lọ nìyẹn kì í ṣọjọ́ kan là ń fi ń bọ́ ọmọ tó bá rú. ó dáa ẹ jẹ́ ká wá wò kì í dùn kó má ní àwọn kankan bíi kó há bó ti wù kó rùn ó mú tó sánmọ̀ dúdú díẹ̀díẹ̀ á wà
mo mọ̀ pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ pé ó dùn tẹ́lómìn náà bá tọ̀ wò á rí i pé ó lókùúta o ó ní nǹkan kan ó lè kànyàn lẹ́yìn o àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí làwọn ìṣòro pẹ́pẹ́pẹ́ yálà mo mọ̀ pé lọ́dọ̀ ìjọba báyìí ẹgbẹ́ ṣe ń sọ níṣòro ṣùgbọ́n lórí àwọn ọmọ wọn ṣe béèyàn ni wọ́n ìṣàkóso wọn ìgbọ́ràn sí wọn ẹ̀yin gan pàápàá tẹ́ ẹ jẹ́ olórí ibẹ̀ pàápàá ń ṣe bóyá tẹ́ ẹ bá yọ lọ́ọ̀kan táwọn mẹ́ta mẹ́rin bá wà níbì kan bóyá wọ́n ti pínyà wọ́n ti kálukú wọ́n ti torí pé wọ́n mọ̀ pé tọ́gà bá wà báyìí inú wọn ò ní dùn àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí làwọn nǹkan tó jẹ́ kùdìẹ̀kùdì yálà lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ àbí àwọn tó yẹ kẹ́ ẹ ní tẹ́ ẹ ní àwọn àmúyẹ ẹ̀yin gẹ́gẹ́ bí olórí báyìí bóyá ẹ̀ tiẹ̀ lọ́kọ̀ tẹ́ ẹ̀ ń gbé rìn bó ní sẹ́yìn ṣe fẹ́ yá mú kan fi ṣàpẹẹrẹ ni o ẹ lè ṣàìlọ́kọ̀ o. ẹ ṣe olóòtú èmi gan tí mo ń sọ ayín sọ̀rọ̀ yìí ọkọ̀ tuntun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun tí a rọ̀bà lọ́gá ṣẹ̀ṣẹ̀ gbé fún mi lọ́sẹ̀ méjì tó kọjá. lọ́sẹ̀ méjì ẹ ń gbádùn sàn ẹ ń gbádùn máa. mo gbádùn tó ní èsì èmi fúnra mi mo já pépà la. ẹ ilẹ̀ yàrá lọ́nu ẹ̀. mo jalá lọ́nu ẹ̀. atọkọ̀ bọ̀gìnì tẹ́ ẹ fi ń kó àwọn ọmọ alárè ìdárayá náà. bẹ́ẹ̀ ni kí iṣẹ́ mi lè lọ síwájú ló jẹ́ kán gbé fún mi kí n má máa gun ọ̀kadà káàkiri. ẹ ní ìṣòro ń gbà yẹn kí làwọn ìṣòro tó wà. àwọn ìṣòro bíi challenges là ń sọ yìí o. bẹ́ẹ̀ ni àwọn challenges kan tá a máa ní ni pé number 1 ni fíìdì wa ní Olúyẹmí Káyọ̀dé stadium pápá kò ń ṣe synthetic ṣe mọ̀ pé grass ni. tó máa ń hù. tí òjò ò bá ti rọ̀ ó máa ń dry ó máa ń gbẹ. ẹ tiẹ̀ sọ pé ìbomirin ń lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. òun ló jẹ́ ká ṣe ara ìpèníjà tó lágbára torí mi ò kì í sùn lóru torí kìíní because àwọn ọmọ wa tán bá fẹ́ gbá líìgì yẹn tí àwọn tó fẹ́ wá inspect tán bá débẹ̀ tán bá di pé kò dáa wọ́n á gbé líìgì wa kúrò ní Èkìtì wọ́n á gbé lọ sí Ìlọrin. kí ni mo fẹ́ sọ níwájú gómìnà wípé ibi tó fi mí ṣọ́ o mi ò lè ṣọ́ dáadáa ó máa ń já mi láyà. ìṣẹ̀lẹ̀ mẹ́sọ̀nù. àbí ṣé gómìnà ni màá ní kó wá tú fíìdì ṣe rárá ara ìpèníjà ńlá ni ó lè má tóbi lójú yín ṣùgbọ́n èmi tí mo sọ̀rọ̀ àwọn tó jẹ́ sport people tó ń gbọ́ mi wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ni ọmọbìnrin yẹn ń sọ. ṣùgbọ́n gbà tẹ́ kì í ṣòjò èyí kọ́ lẹ̀ ṣẹ̀dá òjò. ìyẹn ò kan jọba kò dẹ̀ kan Èkìtì kò kàn yín bẹ́ẹ̀ ṣe jòkó yìí o kò dẹ̀ kan àwọn tó wà ní Àbújá tó ń bọ̀ wá wo fídíò ibi nǹkan tó fẹ́ mọ̀ ni pé kí pitch láti green kì í ṣe pé kó máa pọ́n bíi tébù yìí o rárá so nǹkan tí ọgbọ́n tí mo ti àwọn tó ń ṣiṣẹ́ lórí pápá yẹn ṣàǹpá ní àwọn òṣìṣẹ́ kan tó yẹ pé àwọn ganan handle orí pápá yẹn wọ́n ti gbìyànjú wọ́n ti wet mo wá rí wípé agbára wọn lè má kà púpọ̀ òun lè jẹ́ ká pe àwọn fire brigade pé láàárọ̀ lálẹ́ kan lọ máa domi síbẹ̀ omi ẹ mọ 800 litres. ó dà mọ́ mi. ìpèníjà ok. bíbomirin yìí àti irú pápá òyìnbó tí ẹ sọ yẹn synthetic tó bọ́ ń dàbí carpet wọn ó tẹ́lẹ̀ báyìí kò nídìí omi tójó tẹrùn ó mọ green lọ ni èwo lẹ́rò pé yóò yá wa jù ṣé ká máa wẹ́ẹ̀tì náà ká máa náwó wẹ́ẹ̀tì yìí àbí ká kókó pakiti mọ́ra ká wá ru synthetic yìí tí ó ká ibi tá a wà yìí àbí yẹn kọjá agbára Èkìtì. ẹ ṣe olótú kò kọjá agbára Èkìtì ọ̀gá mi ti rán consultant or contractor mẹ́ta tí wọ́n ti bíìlì fún láti tú Olúyẹmí Káyọ̀dé ṣe kó lè dàbí àwọn stadium kan ńláńlá yẹn ìdí tá a ti fi ìtàn wíìsì wà lára tí wọn ó ṣe. bẹ́ẹ̀ ni ìdí tá a ti fi ṣe yẹn ọ̀rọ̀ sì pọ̀ tí wọ́n yẹ kí n sọ ẹ̀yin lẹ́ni ẹ máa wà lórí ok àsìkò yìí náà ni. ìdí tá a ti fi ṣe yẹn ni pé a fẹ́ parí indoor sport hall tí mo ní 900 seats indoor sport hall tí mo ní international standard tó fẹ́ ṣe yìí owó náà ni gbogbo ẹ̀ tá a bá ti parí yẹn tán ọ̀gá ti sọ pé táwọn bá ti fẹ́ ṣọdún kẹta báyìí wọ́n á gbé kọ́kọ́rọ́ wa lé wa lọ́wọ́ ká máa ṣiṣẹ́ lọ ńbẹ̀ ni. 500 ìjókòó. bẹ́ẹ̀ ni 900. bẹ́ẹ̀ ni pẹ̀lú gbogbo àwọn irinṣẹ́ wa pátápátá tuntun náà máa kó síbẹ̀ fún wa. jẹ́ pé àti èmi gan ti rí ìwé ẹ̀ mo ti rí gbogbo ẹ̀. ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ló dẹ̀ ń bá bẹ̀ yẹn lọ. bẹ́ẹ̀ ni mo dẹ̀ wà lọ́dọ̀ ọ̀gá mi báyìí nígbà tó ga ń bá àwọn consultant àtàwọn sọ̀rọ̀ tó ń sọ fún wọn pé ọdún kan ni mo fún yín láti fi kọ́ bẹ̀ yẹn o ọdún kan ṣàwọn pé tọ́ka bá ti sọ̀rọ̀ ó fẹ́ kó rí bẹ́ẹ̀ wọn kì í parọ́ fún wa ọ̀gá sọ fún wọn pé mi ò ń tan Èkìtì o so bí mo ṣe fẹ́ nìyẹn ọdún kan náà dẹ̀ fi máa kọ́ wọ́n ti bẹ̀rẹ̀ báyìí a dẹ̀ ń rí wọn bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ so tá a bá ti parí ìyẹn tán Olúyẹmí Káyọ̀dé ló tún kù a dẹ̀ tún ní àwọn
àwọn stadia kan náà sí àwọn ibì kọ̀ọ̀kan tẹ́ pé à ń ṣiṣẹ́ lórí ẹ̀ àwọn tó ń fojú tì kẹrẹ wọ́n sì wá tìkọ̀lé báyìí iṣẹ́ ń lọ níbẹ̀ ṣùgbọ́n èmi kọ́ ni máa announce ẹni tó ń ṣe ti ìkẹrẹ báyìí mo sọ fún wọn pé kò ní pẹ́ iṣẹ́ máa bẹ̀rẹ̀ níbẹ̀. pápá ìṣeré náà. bẹ́ẹ̀ ni so a tún ní pápá ìṣeré kan sí ẹgbẹ́ yín bíi kò jìnnà sí yín bíi báyìí. nílòkún. ní mi ò morúkọ but kò jìnnà sí yín tí ìjọba rà fún wa tí màá kọ̀wé ọ̀gá mi gan mi tí kọ̀wé sí nípa ẹ̀ pé ìgbà tí mo bọ́ lẹ́nìkan sọ fún mi pé ǹjẹ́ mọ̀ pé stadium yín kan wà níbí báyìí mo ní kí àwọn BSCS kan má lọ gbà lọ́wọ́ wa báyìí. then nípa láti retain àwọn ọmọ tí ọ̀gá bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn ṣe pé nígbà tó ọ̀gá dé ọ̀gá rí wípé ó yẹ kí àwọn ní olùrànlọ́wọ́ a máa ń pè wọ́n ní sporting associations a ní wọ́n gba chairman fún wọn they have the chairman patron and patronesses that always that tó máa ń ràn wọ́n lọ́wọ́ tó ń ran àwọn yẹn lọ́wọ́ ọ̀gá náà ló inaugurate wọn lẹ́nu gbàtọ́ndé yìí so gbogbo association kọ̀ọ̀kan ló ní chairman tiẹ̀ tó ń ràn wọ́n lọ́wọ́. nínú ẹ̀ka mẹ́rìndínlọ́gbọ̀n yìí. bẹ́ẹ̀ ni lọ́gá ti yàn àwọn tó dẹ̀ yàn yìí kì í ṣe àwọn tó ń fọwọ́ họrí náwó àwọn tó ń náwó fún wa ni tó ń ràn wá lọ́wọ́ bẹ́ẹ̀ ni ara wọn ni Yẹmi Adaramodu wà ara wọn ni Bafẹ́mu wà ara wọn ni Akin Oyèbọ̀dé wà kọmíṣánná wọ́n pọ̀ kí n má máa dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan kí n má máa ṣẹ̀yàn. alága bọ́ọ̀lù àfẹsẹ̀gbá o. ó wà o. alága tambo lórí tẹ́bìlì o. bẹ́ẹ̀ ni o. alága alájùsíra wọn o. bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ló wà pátápátá wọ́n dẹ̀ ràn wá lọ irú Saturday báyìí a fẹ́ gbé abẹ̀ṣẹ́kù bí òjò lọ sí locality wa. ẹsẹ̀ kùkú akẹgbẹ́ lọ ní Fájuyì park kí gbogbo èèyàn eléyìí tán rí nínú tẹlifíṣàn tán rí ní orí social media yẹn a fẹ́ káwọn èèyàn fojú wọn rí wípé ṣé o bọ́n ṣe máa ń ja ẹ̀ṣẹ́ lélẹ́yìí ṣe bára chairman wa kan ló sponsor wa Adédèjì Adéṣọ̀kan Jàrú òun ló bá wa náwó sí. wọ́n mọ̀ ṣe ní Fájuyì. bẹ́ẹ̀ ni lọ́jọ́ Saturday ẹni lọ ẹni bọ̀ mọ̀ wò wọ́n. yóò mọ̀ wò wọ́n ọ̀fẹ́ ni a fẹ́ kọ́ mọ̀ wípé sport yàtọ̀ lẹ́kìtì. ó tún lè wá lè jẹ́ kó mọ wo àwọn ọmọ kéékèèké mi ò pé kó fẹ́ máa da fẹ́fẹ́ sí bí ó dùn. ìdí gan-an ni ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ ìyá wọn á mú wọn wá bẹ̀rẹ̀ wọn mo mà láìkí àṣẹ́rù kan bí eléwà orí tẹlifíṣàn lọ́pọ̀lọpọ̀ wọn ti máa ń rí but wọ́n á fojú wọn rí live àti ṣe kínní síbẹ̀ ibi tán ti fẹ́ jà so bó ṣe wà ní ring àti ṣe ring síbẹ̀ tẹ́ bá dé bàbá ẹ̀ ti rí ring. okay ẹ jẹ́ ká sáré fi eléyìí kún torí ó ti fẹ́ẹ̀ tó àkókò kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bá yín sọ̀rọ̀ ẹ̀yin nìkan kọ́ lẹ́ẹ̀dá sọ pé ṣe rí wíwá sórí ètò yìí wákàtí kan ẹ lè sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe àtúnwá ló kọ yín mọ́ mi ẹ jẹ́ ká wá wò ó tá a bá ń wo àwọn aré ìdárayá bíi ìjàkadì tá a pè ní wrestling judo karate. tá a bá wá wo ohun tá à ń rí lórí tẹlifíṣàn àmọ́ bóyá irọ́ nìyẹn àbí òdodo táwọn tó ń dá àwọn ń ṣeré ìdárayá wọn ó kàn gbérin wọn mọ̀ lámọ́ra wọn ó ṣe irú ẹ̀ là ń ṣe ni. ẹ ṣe nǹkan tí mo fi sọ pé àwọn boxing yẹn náà ṣe bí wọ́n ń jẹ̀ṣẹ́ ni. bẹ́ẹ̀ ni. ẹ kàn wá fojú wọn rí bóyá irọ́ ni tó bá wá sí Olúyẹmí Káyọ̀dé ní ọjọ́ sátidé wọ́n á fojú wọn rí bóyá àtàn parọ́ ni bóyá tòótọ́ ni nígbà èmi gan ń jẹ̀ṣẹ́ fúnra mi. ṣé gbogbo èèyàn ló lè wá. gbogbo èèyàn ló lè wá ẹ wá fojú rí pé irọ́ ni òótọ́ ni dẹ́ nípa ti judo yẹn àwọn oníjàkadì àwọn karate ẹ jẹ́ kan fojú wọn rí since believing nǹkan tẹ́yìn bá fojú rí kò ní doubt ẹ̀ mọ́. ó dà mọ́ mi o ẹ sọ pé ẹ̀ ń jẹ̀ṣẹ́ mo fẹ́ fi dá yín lójú báyìí pé gbogbo orí social media náà ti ń wò wá gbogbo àwọn rédíò tí ó connect mọ́ wa rédíò mọ́kànlá lẹ ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà gbogbo wọn náà ló láwọn tó ń wò wọ́n ká má ṣẹ̀ wá sọ tiwa ti ilé ibi tá a ti ń sọ̀rọ̀ lórí Facebook ẹ ṣe ọwọ́ ẹ̀ṣẹ́ yẹn kí n wò kẹ̀kẹ́ ìdásíwẹ̀ ẹ máa wò wọ́n ẹ máa wò wọ́n. ok ó dáa ẹ jẹ́ ká fún àwọn èèyàn wa láàyè láti bá yín sọ sí ọ̀rọ̀ yìí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìpínlẹ̀ Èkìtì àti gbogbo ibi tí atẹ́gùn ètò ìbá ń fẹ́ dé lórí Àdàbà FM l'Ákúrẹ́ àwọn tàkúrẹ́ gan mo mọ̀ pé máa ń gbádùn Èkìtì dáadáa lọ́wọ́ àárọ̀ ọjọ́ Thursday báyìí 081 30 13 2097 òun lẹ́ fi pè wá lẹ́ẹ̀kan sí 081 30 13 2097 ní kẹ́ máa fi bá wa sọ̀rọ̀ báyìí. ẹ lẹ́mbẹ́ o. Èkìtì lónìí. Èkìtì
today. ok ó dà ẹ̀yẹ sọ pé Èkìtì lónìí o. Èkìtì lónìí o. ẹ bá wa dá sí i. ó yá kí ló kọ yín. orúkọ tèmi ni Olúkọ̀tún Olúṣèyí láti ìlú Òkè Àpò Èkìtì. ok. adúpẹ́ lọ́wọ́ màmá wa tẹ́ ẹ gbé wá. tẹ́ ẹ rí bẹ́ẹ̀ yẹ pé báwo ṣe gudugudu méje yàyà mẹ́fà. gbogbo àwọn kan tó ń sọ ẹ báyìí ti báyìí ọ̀pọ̀ nínú àwa tá a wà ní adóga ògbọ́ àwòmọ̀ bàbá nípa ẹ̀. nígbà tó ń sọ báyìí àwọn àgbọ̀ ń gbọ́ báyìí àgbọ̀ oríṣiríṣi tí báwo ṣe. tẹ́ ẹ rí pé bàbá yìí Ọlọ́run ti di ìrántí wa ní Èkìtì ni. ó mú gbogbo nǹkan ní ọ̀kúnkúndùn bó ṣe mú àgbẹ̀ bó ṣe mú bọ́ọ̀dù bó ṣe mú àkàndá bó ṣe mú oríṣiríṣi ẹ̀wọ̀n ènìyàn kì í ṣe àwọn ènìyàn tá a kàn máa fún yàn lẹ́jà ó ń kọ́ wa bí wọ́n ṣe ń pa ẹja ní. bàbá dáadáa ni bàbá yìí Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. ẹ ṣeun. Ọlọ́run á wà pẹ̀lú wọn ẹ fẹ́ pẹ̀lú. ìdí pàtàkì tí ètò Èkìtì lónìí Èkìtì tó dé fi wà nìyẹn káwọn èèyàn lè mọ báwo ló ṣe ń lọ ó dáhùn mo dúpẹ́ tẹ̀yìn sọ pé ẹ gbọ́ rí pé ìjọba Èkìtì ń náwó lórí aré ìdárayá ó pọ̀ o kò ṣeé kó ẹ lẹ́ńbẹ́ o. ẹ kú ojúmọ́ o. Kọ́lé lọ́sọ̀ láti Ìfàkì o. Kọ́lé láti Ìfàkì káàárọ̀. ẹ kú iṣẹ́ o. ẹ ṣe. mo kí arábìnrin mọ́mí wa tẹ gbá síbẹ̀ yẹn o. ẹ ṣe wọ́n kì í. ẹ ṣe o. ìṣèlú ni pé kí báwo ni ìgbésẹ̀ òun náà gbé lórí school sport lọ́wọ́ school sport àwọn ọmọ tó lè gbá bọ́ọ̀lù àwọn tó lè sáré ilé ìwé girama ọ̀nà òun lè gbà láti ràn wọ́n lọ́wọ́ láti discover talent lórí àárọ̀ talent pọ̀ bí lẹ́kìtì state yìí tó lọ́ pé tó bá lè mú wọn ògùn náà látún jẹ́ fún ìpínlẹ̀ Èkìtì. ẹ ṣe wọ́n ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ẹ jẹ́ kán tún sọ. ẹ ṣe nípa ti school sport àwọn ọmọ wa gbogbo àwọn coaches wa náà ní athletes náà ní. àwọn tó ń bá wọn. àwọn athletes ní school kọ̀ọ̀kan lẹ́kìtì a fi school sport sílẹ̀ rárá àwọn tó ń gbá bọ́ọ̀lù wa gbogbo àwọn anybody tẹ́ bá ti gbọ́ pé under 17 àwọn ọmọ school ni. àwọn primary secondary ni wọ́n tẹ́ bá ti gbọ́ so ẹ máa gbọ́ dáadáa náà pé a máa ń ṣe program pẹ̀lú wọn ṣebí àwọn ni mo sọ pé wọ́n lọ sí Abuja ń sìn bẹ́ẹ̀ni tí wọ́n lọ sáré wọ́n lọ ṣe oríṣiríṣi so ìjọba ò fi wọ́n lẹ̀ rárá à ń ṣiṣẹ́ lé lórí. ẹ lẹ́bẹ̀ o ẹ bá wa dá sí i. bàbá mi mo kí ilé àtọ̀nà yóò ní bàjẹ́. kí ló kọ yín. orúkọ tèmi lọ́lá wálé ògùngbè látọ̀nà ṣùgbọ́n nínú mi dùn pẹ̀lú àwọn ọ̀pẹ tí mo gbọ́ ní ìpínlẹ̀ Èkìtì. kí lẹ wí ọlọ́wálé ògúngbè hello orí betí lọ́dọ̀ yín nìyẹn o orí hello hello ọlọ́wálé ògúngbè ẹ lè tó wa pè ẹ lẹ́ńbẹ́ o. ẹ káàárọ̀ kú iṣẹ́ o. ẹ ṣeun kí ló kọ yín. Fẹ́mi látàdó ni o. Fẹ́mi látàdó. mo kí ìyá àti bàbá bẹ̀ yẹn o. ẹ ṣe o. ara ìlọ́wọ́ ẹ̀ sí o gómìnà wa ń pa akíkúmọ̀ ọkọ̀ iṣẹ́ o kẹta akíkúmọ̀ ọkọ̀ iṣẹ́ o. ẹ ṣe sà. wọ́n lọ yíṣẹ́ bá jíṣẹ́ fún o. ẹ ṣe. wọ́n bẹ́ẹ̀ kí àwọn ọ̀rẹ́ tó wà bẹ́yẹ àwọn ẹ̀rí arúgbó bá ìdíjà sílẹ̀ bẹ̀ láti ẹ̀dá. ẹ gbọ́ kí lè wí. eré ìdárayá arúgbó. ẹ̀yin náà fẹ́ jàǹfààní ìjọba. bẹ́ẹ̀ni bí kí àṣẹgbẹ́ adé ní ọ̀nà ọ̀fẹ́ sí lẹ́ẹ̀kan náà. ẹ lẹ́fẹ́ gbá bọ́ọ̀lù l'Amẹ́ríkà. ó dáa o. bóyá àwọn La Liga ló máa rà yín. ẹ ṣe o. ẹ ṣe o. ẹ ṣe o. àmì ẹ ṣe o. ẹ ṣe gan. ẹ káàárọ̀ mẹ́ o. hello. hello. ẹ káàárọ̀. kí ló kọ yín. orúkọ mi ni Abíọ́dún Babata láti Ondo State. Abíọ́dún. Babata ìpínlẹ̀ Ondo mo ti gbé yìí. ok níbo níbẹ̀. Àfò ọ̀sánukú gọ́ọ̀mẹ̀ntì. ok Àfò ok after ọba. ọ̀rọ̀ ọba Èkìtì base governor yìí ó jọ ọmọ Nàìjíríà lójú o. ṣé pàtàkì yóò ń jọ àwọn ọmọ Yorùbá lójú o. ẹjọ́ mo rọ̀ wọ́n kí wọ́n bí wọ́n ṣe tó ti ṣe tó bá jẹ́ àtúnbá tún Nàìjíríà gbogbo Nàìjíríà ṣe kó wá ṣe ààrẹ fún wa ẹjọ́. ọlọ́run á jẹ́ kó ṣe é ṣe o inú mi ládùn jù. àdúrà ńlá lẹ gbà ẹ ṣeun. ẹ ṣe o. bóyá àwọn ọmọ mi wá ń bí adé mínísítà ń gbà náà. ó ti ṣú ọ àwọn ọ̀nà bá mi dùn. ẹ káàárọ̀ bẹ́ẹ̀ o.
Hello. Hello. Ẹ ṣeun kárí káàárọ̀. Ẹ ṣeun kí ló kọ yín. Bó ṣe ń dùn yẹn ó ṣe bákan bákan o. Kí ló kọ yín. Ẹ kúrò níbi rédíò yín. Ó dà ń pé nẹ́tíwọ́ọ̀kì lélẹ́yìí. Ẹ ǹlẹ́. Oh, okay. Hello. Ẹ káàárọ̀. Kí lorúkọ yín. Benjamin láti Pólé lọ́rọ̀. Bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa yẹn àti báwo náà lè ṣé o. gbogbo bọ́ọ̀ lè ń ṣe gbogbo ẹ̀ láàárín o, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. Àmì ẹ ṣeun. Eré tètè eré ìdárayá ni wọ́n ṣe bẹ̀bẹ̀ o, wọ́n ṣe gbogbo pé jàre mẹ́fà. Ṣé o. Wọ́n sá àgbà máa ràn wọ́n lọ́wọ́ náà ràn ìjọba wọn lọ́wọ́. Àmì. Ẹ pẹ̀lẹ́ máa yá wa ẹ ṣé gan. Ẹ ṣé o, mo dúpẹ́ o, tí ní àdá. Bóyá ká gba ẹnìkan láàyè sí. Hello. Ẹ lẹ́bẹ̀ o. ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. olóyè owó labí láti rí ìtajà èkìtì ló sọ̀rọ̀. Olóyè owó labí láti tají. bẹ́ẹ̀ni sà. À ń gbọ́ yín. àti ìyáàfin wa tó jẹ́ ìrànlọ́wọ́ fún ètò ìdárayá. Ẹ ṣé. Ẹ ṣé o. lábẹ́ ọlọ́run ẹ̀ ní ṣíṣe. Àmì. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn tó ti pè ṣáájú sọ ni mo fẹ́ sọ sí. sẹ́rí ọ̀rọ̀ àwọn ọmọ iléèwé wa tí wọ́n wà ní ìgbèríko káàkiri. lóòótọ́ ẹ̀ ti ní àwọn tó ń fojú tó wọn láti lè jẹ́ kí ògo àwọn ọmọ ẹ̀ jáde. ṣùgbọ́n ajá ò lè kórokòrò kó ṣọ́ lé méjì papọ̀. tọ́mádé máa ṣe é kà ẹ máa ṣe mọ̀. Bẹ́ẹ̀ni. ẹjọ́ ẹ má jẹ́ kó jẹ́ ojúṣàájú kó má sí ń bẹ̀. Ok. torí àwọn tó wà ní sùkúù kọ̀ọ̀kan wọ̀nyẹn ó fọ́sì rẹ rí pé ọmọ yìí kò ṣe dáadáa sí mi wọ̀nyí jẹ́ kórìkọ ẹ lọ wọ́n ṣe kinní kan ó máa ń rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. gbogbo ọ̀rọ̀ sẹ́tímẹ̀tì yẹn gómìnà òde fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ni kàn fẹ́. ẹjọ́ ẹ bá bójú tó bẹ̀rẹ̀ lágbọ́ ọlọ́run wọn ní ṣíṣe wọn ní Àmì. ṣùkú o. Àmì. àkàtọ̀ tó kùnrin wọn gùn jáláyọ̀ wọn á tún gùn mí tẹ̀lé lágbọ́ ọlọ́run. Àmì. ẹ ṣe. Ẹ ṣé. Tó ẹ ṣé ẹ̀yin tí ẹ ń pè wá ibi tí àrídé nìyí níwọ̀nba ìṣẹ́jú péréte tó kù kí a kúrò ní orí ètò lọ́wọ́lọ́wọ́ mọ́mọ́ wa ẹ kú ìjókòó látẹ̀ẹ̀kan. Ẹ ṣé olótùú. Ẹ sì kú ohùn agbádùn yín púpọ̀ àwọn ará alẹ́ gan gbádùn yín. Thank you very much sir. Bóyá ó ní nǹkan tí ẹ fẹ́ wí tí ò tí ì sí àkókò látẹ̀ẹ̀kan àbí n tẹ́ rò kó yẹ ká béèrè tá a béèrè ẹ mọ́ bínú bóyá àti ẹ̀ tí ìgbọ́n tó ni láàrin ìṣẹ́jú méjì mẹ́ta ẹ bá wa yí papọ̀. Ẹ ṣé. Àwọn nǹkan tí mo kàn fẹ́ fi kún náà ni wípé bá a ṣe sọ pé gómìnà ń ṣe yìí náà ń tọ́jú àwọn coaches wa láìpẹ́ a ṣe training fún àwọn technical crew àwọn tíìmù méjèèjì pé kí kó má bàa sí ojúṣàájú kán lè mọ̀ bí bàbá yẹn ṣe sọ lẹ́ẹ̀kan wọ́n ṣe máa fojú tó pé eléyìí ni mo fẹ́ràn eléyìí ni mi ò fẹ́ràn àti ṣe training fún wọn. Ìyá ọmọ yóò ṣe dáadáa sí i. ẹ̀yà ọmọ òun fún mi lówó ìyẹn dúró ọ̀pọ̀lọpọ̀ gbà náà ni wọ́n tún máa discipline ṣáà ti wà. ìkúra ni níjànú. jánu ó wà ní sport lọ́wọ́ tí mò ń sọ yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bà lórúkọ jẹ́ ló ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ní àwọn coaches yẹn pé wọ́n gba owó lọ́wọ́ àwọn ọmọ yẹn wọ́n á gba owó lọ́wọ́ òbí wọ́n á ní torí pé mo fẹ́ fọmọ sí irú kan bẹ́ẹ̀ yẹn. àbí tẹ bá tẹ ń rí ìrìn àjò èyí tó bá já àwọn ọmọbìnrin wọn á fẹ́ kán jọjọ. kò sí anybody tẹ bá ti gbọ́ bẹ́ẹ̀ kò ń ṣe kóòṣì Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. kóòṣì bòmíì ni. òun ló mọ ibi tó ti wá láti gbọ́ láti gbọ́ láti gbọ́ tí irú ẹ̀ à ń gbọ́ lóòótọ́ sà but kì í ṣàárín wa torí àwọn civil servants làwọn guys tí mò ń sọ yìí àwọn coaches yìí ọwọ́ ìjọba wà lọ́wọ́ wọn lára wọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n pọ́nbélé ni wọ́n kì í ṣàyálò rárá but ṣe rí àwọn kọ̀ọ̀kan wọ́n lè máa lọ káàkiri kó pèrè àwọn ní coach àwọn tó bá ti fún ọmọ wọn fún wọn ó fi fún wọn ni but àwọn ti jọba àwọn ní tèmi. abẹ́rẹ́ wọn lókun dì. ó lékun dì. ayọ̀ lórí elédè ìbò bóyá kan ló ṣẹ́jú kan ká mọ̀ lọ. Mine would be your final charge to parents. You mentioned earlier on who wants their wards and children to go into sport. What plans do you have for them? Thank you very much, my brother. If you are a parent and you want your children to come and join us in sports sector, you are very free and your children will be comfortable and they will be happy. The first thing you do is to go to Oluyemi Kayode Stadium, ask for the coach
you want to speak to, they are always there 247 they are there waiting for parents to bring their words. So when you get, if you know that your child like hockey or your child like basketball, your child like or Scrabble, when you get there, ask for Scrabble coach. He's always there. Then you hand over your child to register the child. And from there, you begin to train the child. And parents should know that as they are going to school for their education, sport is also very, very important. Number one, it make them to be healthy, and it's also a business for them. Sometimes parents make mistake of, I want my child to be a lawyer, I want my child to be a doctor, I want my child to be this, forgetting that sport is also money. It's also good, it's also a good business, but it's good. Any trade you want to do, be educated, go to school, you should be able to speak good English, because you might be fortunate that you want to travel abroad. Okay. This is where we want to peg it today. Thank you very much. Our guest has been the technical advisor to the governor on sport development, Dr. Mrs. Olushola Olatunji Osetoba. Thank you very much for your time on the show. Thank you so much. I enjoyed the program. Thank you very much. Well, we return next week, Thursday, 10 in the morning, for another episode of Ekiti Today, Ekiti Loni. Until then, Ayedu is my name. Bye for now. Ẹ ṣé màmá wa ọmọ gbé Osetoba. Thank you, sir. Mo rí pé ẹ ti sọ̀rọ̀ gan-an. Èyí tẹ́ ẹ sọ gbẹ̀yìn ẹ̀yin òbí ẹ̀yin ni wọ́n bá sọ̀rọ̀. Ẹ mọ̀ de ọmọ yín mọ́lé. Ọmọ rẹ̀ ń gbá bọ́ọ̀lù. O tún ti gbá bọ́ọ̀lù lọ. Kìnìkan yìí tó kù ní kò mọ̀ ṣe pé. Ìwé mo ní kó lọ kà bọ́ọ̀lù ló lọ gbà. Ẹ wo bọ́ọ̀lù ti dòwó. Wọ́n ní kó mọ ọmọ ẹ wá sí Olúkáyọ̀dé stadium. Tí ọmọ ẹ bá mọ̀ ṣe yẹ gangan wá béèrè kóòṣì tó wà nípa irú eré ìdárayá yẹn bá wọn sọ̀rọ̀. Bóyá tí wọ́n bá tún bá wọn sọ̀rọ̀ tán ẹ lè dọ́dọ̀ ìyá gan. Bẹ́ẹ̀ni. Títí di ọjọ́ mẹ́jọ tí a tún máa mú àkọ́rí ọ̀rọ̀ míì wá sórí Ekiti Lónìí, Ekiti Today. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin iléeṣẹ́ rédíò pátápátá tí àjọ ń ṣètò yìí o. Ẹ̀yin ọ̀gá mi pátápátá náà tẹ àwà ń bí tí à ń gbé sáfẹ́fẹ́ lọ́tún lósì àtàwọn tó bá ọlọ́lá olùdámọ̀ràn gómìnà wá mo kí yín o. Ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìn káàkiri rédíò wọ̀nyí tẹ̀ ń ta sáfẹ́fẹ́ mo kẹ́yìn náà òbí ọdún Adéyanjú ni mò ń jẹ́ Àwíyé Oòduà. Ẹ má gbà pé gbangba òṣètìlẹ̀kùn mọ́ o. Ẹ̀pà mi pọ̀pọ̀ orí burúkú kì í ṣe tèmi. Láyọ̀ o.